A kú dédé àsìkò yìí. Mo kí ẹ̀yin bàbá mi nínú ilé. Mo kí ẹ̀yin ìyá mi nílé ní oko ní ẹ̀yìn odi káàkiri àgbáyé. Ojú tí ẹ fi ń wò mí ojú náà ní fọ́ o. Etí tí ẹ fi ń gbọ́ mi etí náà nídìí. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ wá. Bẹ́ẹ̀ ni porogodo ayé kò ní lù fún gbogbo wa jó. Orúkọ mi ni Dr. Azeez Abolade ọmọ Aramide nílùú Ìníṣà Òyèmọjọ. Ṣé ẹ ti wá nǹkan fìdílé? Ṣé ẹ ti fìdílé nǹkan? Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé lórí ìkànnì ewé àṣírí ewé àti egbò yìí, mo máa sọ̀rọ̀ pé a sì lè lo ewé àti egbò fi ṣètọ́jú ara wa. Ẹni tí ò bá mọ̀, ewé ń bẹ, egbò ń bẹ, gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni. Àmọ́ ẹ má jẹ́ ká gbàgbé o pé ikú ń bẹ o, a kú lọ́jọ́ kan. Ìwọ tó bá ń ṣe ibi máa ṣe lọ o. Ìwọ tó bá ń ṣèkà máa ṣe lọ. Ìwọ tó bá sì ń ṣe rere náà máa ṣe lọ. Àtórè àtìkà ìkan ìgbé, ìkan ìgbé, ìkan ìgbé. Ọlọ́run ò ní dà wá láàmú. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti subscribe sórí ìkànnì yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àbùdíntolókun, àbùdíntolọ́sà, gbogbo wa pátápátá àní wọ́wọ́ tì. Ẹ̀yin tẹ́ ń share program mi, àkàndùn ní mú yín lọ́wọ́ o. Porogodo ayé wà nílùú fún gbogbo wa jó. Ẹ̀yin tẹ́ wá ń fún mi ní ẹ̀bùn ní ọlọ́kan òjọ̀kan yín tí Ọlọ́run mọ̀, ní Ọlọ́run mọ̀ yín. Ẹ̀yin tẹ́ ń fún mi ní owó, ẹ̀yin tẹ́ ń fún mi ní data, ẹ̀yin tẹ́ ń fún mi ní airtime, kódà ẹ̀yin tẹ́ ń fún mi ní ìmọ̀ràn. Gbogbo yín pátápátá mo dúpẹ́ lọ́wọ́ yín. Àgbà kò ní tán ní orí ilẹ̀. In case of those that do not understand Yoruba language very well, if you are watching this program for the first time, please don't forget to subscribe to this channel. Help me share this program. Drop your comments and like it. If you are new to this channel, please subscribe to my YouTube channel. Please, I take God beg you. Help me subscribe. Help me share this program. Drop your comments and like it. What I would like to share with you people today is how to use water yam, yellow water yam, to conquer our enemy. How to use yellow water yam to conquer our enemy. Eléyìí tí mo mú wá fún wa lónìí náà ni bí a ṣe lè fi èsúró pupa bí a ṣe lè fi dáàbò bora wa lọ́wọ́ àwọn ẹni ibi. Iṣẹ́ yìí tí a bá ń lò ó, ẹ má jẹ́ ká bẹ̀rù. Ẹ má jẹ́ ká bẹ̀rù. Mo ti sọ rí, àmọ́ mi ì mọ bó ṣe jẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń béèrè fún un, mi ì mọ bó ṣe jẹ́. Bóyá lórí TikTok ni mo ti sọ, àbí kó jẹ́ orí page mi ní Facebook. Follow mi lórí page mi náà, Dr. Azeez Abolade TV, lórí Facebook. Facebook page mi nìyẹn. Ẹ tẹ̀lé mi lórí TikTok náà, Dr. Azeez Abolade lórí TikTok. Instagram, Dr. Azeez Abolade lórí Instagram. Ọlọ́run ní dà wá láàmú. Ẹ bá mi wá èsúró pupa. Ṣé ẹ ti wá èsúró pupa? Ẹ ti wá èsúró pupa. Kò sí lọ́dọ̀ mi bí n bá fi hàn yín. Bá ti wá èsúró pupa ni o, kì í ṣe funfun o. Ẹ jẹ́ ká kàn gé, ẹ má bẹ èpo ara ẹ o. Ẹ jẹ́ ká gé, ká sá díẹ̀ níwọ̀nba, torí pé ó máa ń ṣòro jó, ẹ̀ǹpó mi ni. Tá bá ti wá sá díẹ̀ tó kò ṣe tí yóò gbẹ oró, ó kàn ra fún mi ro díẹ̀. Ẹ ká wá dà sínú apẹ ìjóògùn pẹ̀lú odidi atare kan. Ẹ jẹ́ ká jó kó di èédú. Ṣé a ti jó tó ti di èédú? Ẹ dákun má gbàgbé láti bá mi subscribe, ẹ bá mi share program yìí, ẹ bá mi like, kí ẹ comment. Bá ti wá jó, ẹ jẹ́ ká lọ kó kúnná. Bá ti wá fẹ́ lò ó, bá ṣe lò ni mo fẹ́ ṣàlàyé fún yín. Ẹ bá mi lọ wá àdá. Ó kàn fẹ́ lè ṣe àpẹẹrẹ ni o.
àdá, ẹ bá mi wá àdá. Kò sí àdá nítòsí mi níbí báyìí. N bá fi àdá ṣe àpẹẹrẹ, má bàdá ṣe àpẹẹrẹ. Bá ti wá àdá, ẹ wá gbé àdá yẹn kalẹ̀ lẹ̀ báyìí. Tó ti yé báyìí, a gbé àdá kalẹ̀ báyìí. Bí àpẹẹrẹ èèyàn, a wá dúró lórí àdá. A ti dúró lórí àdá báyìí. Ó ti yé yín. Bá ti wá dúró lórí àdá yẹn, orí àdá la wá dúró sí láti mú ẹbu yìí, láti da ẹbu yìí sẹ́nu. Ẹ jẹ́ ká gbé mì. Ó yẹ ká mu omi. Ẹ jẹ́ ká mu omi, ká mú sí. Bá ti wá mú sí, a wá yọ ẹsẹ̀ wa. A fa àdá yìí yọ lábẹ́ ẹsẹ̀ wa. A ti fà yọ. A máa mú àdá yìí báyìí. A máa pò yìí. A máa fi sá òfurufú. A máa tọ́n. Ó ti yé báyẹn. A máa tọ́n. A máa fi sá òfurufú. A wá tọ́n báyẹn ní ẹ̀mẹ́ta. A máa fi àdá yìí sá òfurufú báyìí. Ó ti yé yín. Bàbá, oògùn ò pọ̀ o. Ológun ni ò ní filẹ̀ o. Ẹ pé tí àwa náà ń ṣe yìí akọ́ṣẹ́ ni. Àwa náà ṣe wàhálà. Àwọn bàbá wa ṣe wàhálà púpọ̀. Wọ́n ṣe wàhálà. Bàbá mi roko fún oṣù 4 ká tó rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí mo fi kalẹ̀ fún ẹ̀yin olólùfẹ́ mi yìí. Mi ò wá fẹ́ kí tiwa náà rí bẹ́ẹ̀. Fẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. Ọlọ́run ní dà wá láàmú. Bàbá yẹn ti ṣiṣẹ́ lẹ̀. Wọ́n ti ṣiṣẹ́ gan. Ìwọ ológun tó wá ń di ògùn súnsúnsúnsún. Tó wá ní ọmọ kan ní òjò ogun eléyìí. Tọ́mọ bá yà sí di rẹ̀ ńkọ́. Ẹ jẹ́ ká fún àwọn tó bá nídìí nǹkan, ẹ jẹ́ ká fún wọn. Ká máa fàdúrà ràn wá lọ́wọ́. Ká máa fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ má jẹ́ ká di ògùn súnsúnsúnsún torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ní pọ̀ láti jáde láyé. Àìsí júbà àfàrà sínú kú. Àìjúbà àfàrà sínú kú. Ìbàlọ́ bàbá mi Gbàdàmọ́sí Arámidé ẹni ire. Júbà yín lónìí. Àìjúbà àfàrà sínú kú o. Àfáà la bá jẹ́ ni. Ẹ ká fún àwọn èèyàn ní àṣírí tó fi jẹ́ èèyàn láyé. Tó máa wá jẹ́ èèyàn tí wò bá sí mọ́, wọ́n padà wá sọ́dọ̀ ọmọ rẹ̀ pé nígbà tí bàbá rẹ̀ ń bẹ láyé, bàbá rẹ̀ ṣe nǹkan báyìí fún mi. Bí ó ṣe jẹ́ nìyẹn. Bá ti wá ṣe, a máa láwọn àlá kan. Àwọn àlá tá bá ńlá ẹ má jẹ́ ká bẹ̀rù. Ó ṣe é ṣe ká lálàá pé a gbébọn lọ́wọ́. Pé à ń pààyàn lójú oorun. Àwọn ọ̀tá wa là ń pa yẹn. A sì lálàá pé a mú àdá àbí à ń fàdá sáàyàn lójú oorun. A máa láwọn àlá tí mo bà wá lẹ́rù. Ẹ má jẹ́ a bẹ̀rù. Ọlọ́run fún wa ní ìṣẹ́gun ọ̀tá ni. Bí ó ṣe jẹ́ nìyẹn. Èsúrú pupa àti odidi àtàrí kan. Ó di jíjó. Omi lásán là á fi lò ó. Kì í ṣomi àwọn àlùjànnú o. Ó ti yé yín. Tọ́pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n ní ṣomi àwọn àlùjànnú làwọn fẹ́ fi lò. Omi àlùjànnú kọ́. Omi lásán. Omi ìyó omi lẹ́ẹ̀ fi lò ó. Ẹ má mu ògógóró. N tẹ́ fi lò nìyẹn. In case of those that do not understand Yoruba language very well, what I would like to share with you people is how to use water yam and one complete alligator pepper to conquer your enemy. What you are going to use, go and look for water yam, yellow water yam, and one complete alligator pepper. Look for native pot, burn it, let it turn to charcoal. Grind it very well. Grind it very well. Please, if you are watching this program, don't forget to subscribe to this channel. Help me share this program. Drop your comment and like it. Grind it very well. If you want to use it, go and look for cutlass. I use this knife to do example. Go and look for cutlass. Put cutlass for ground like this. Match this cutlass. I think you understand what I'm saying. This is the cutlass. This is the human being. Put cutlass for ground like this. Stand on it. Stand on it. Put that powder inside your left palm. Put the powder for your mouth. Use ordinary water to swallow it. After that, just remove the cutlass like this, machete. Remove it like this.
Just remove it like this. Hold it. Yeah, do like this. Turn. Do like this. Use cutlass to cut ofurufu. Yoruba call it ofurufu. 3 times. Turn. Turn around. 3 times. Just use cutlass to do like this. Turn around like 3 times. That is it. It's small, but it's mighty. Please, if you are watching this program, don't forget to subscribe to this channel. If you are subscribed, make sure you turn your notification bell. Whenever I upload to this channel, you'll be the first person to watch my program. If you need more of my video, you are free to watch my previous video. You will see a lot of video there that can help you for spiritual tips. My name is Dr. Abiz Abolade. Thanks for watching. Please don't forget to subscribe. Bye.